ọmọlọlá Àyìnkẹ́ mo dé bí ewé adé mo bọ̀ bí ọ̀rọ̀ àbọ̀. Àyìnkẹ́ òkè mo ti dé sí yín lọ́rùn ọkà àti lọ. Ó nílé onírèsé onírèsé tí ò gbúdọ̀ jẹ èsè okòrè èsè ọmọ ajíbọ̀rọ̀ nígbà ẹ̀jà. Kú ẹ̀rín kú ẹ̀rín ọmọ ajíbọ̀rọ̀ nílé sí ẹlẹ́rìn. Okòrè èsè mo ń bẹ lé bàbá yín. Nílé fífi ń gbá ọlọ́ra ẹgbẹ́ ìyá ìfi ń gbá ọlọ́ra ẹgbẹ́ ẹ̀fà. Fífi àtà ìfi ń gbá ọlọ́ra ẹgbẹ̀ndínlógún. Onírèsé bá wá lòun kò fi gbá mọ́. Èyí bàbá yín ti fi lẹ̀ tẹ́lẹ̀ ò nílé parun. Kú ẹ̀rín kú ẹ̀rín kú ẹ̀rín kú ẹ̀rín ọmọ ajíbọ̀rọ̀ tó lò dé gbàjà. Oko alákẹ́kẹ́ mi lẹ̀ ń wo bá torí ẹni wá. Òun mo bá wálé bàbá yín ó kúkú jù torí ẹni lọ. Torí ẹ̀yin lọmọdé kan lójú ẹ̀gbàrà kíyẹn rìn ó mọ̀gbọ̀n sí i. Ọmọ òtí nǹkan mẹ́mẹ́ bọ́ nǹkan mẹ́mẹ́ láàjìn. Okòrè èsè mò ń bẹ́ńlẹ̀ àwọn bàbá yìí ni ọmọ àjòwú tán kó ró mú yọkọ lẹ́nu. Oko Àlàkẹ́ nílé àwọn bàbá yìí ni ẹ̀yin lọmọ Wòyíra lọ́jà kò mọ̀ bá agbákígbá igbákígbá ní kékeré sọ. Wòyíra lọ́jà kò mọ̀ bá ẹrúkẹ́rú abilala lẹ́nu. Wòyíra lọ́jà kò mọ̀ bá ẹnikẹ́ni àmọ́ jẹni lára. Oko Àlàkẹ́ Ajísọlá dìde kójó ọba àgbàjà.